adupe fun olorun atoro ike ati ke fun ise la wa nebo wa muhammad aleku ike olorun ati anu olorun olorun ko sa ba se fun anabi atawala ali ati pa won sahaba olorun mo sa ba wa ke gugu won o ma wa fun ati ama toro fun ona ni atu pe la ro yi da gugu wa se ka wa dem o ma se ka ma de baba alagbaji o pa baba yi won sise dada laye won si fi ori pa dada kale olorun ko sa ba salikun ore won latara titi won to bi ka gbogbo ti won fi sile baba mo de ro ni podcast ti ni aleku ni fun atara fe ara olorun ko ba se fun wa aleku fo kan ba le to po olorun ko ba se fun mo ka ni gbogbo awon ti olorun ni ko won to je khalifa ni adabiya ni baba khalifa adabiya ti ni olorun ko je ke mi wo fun atara fe ara baba khalifa tutun ni agbaji aleku e bi gbogbo atara fe ara olorun ko sa ba se fun wa مربي وقدوتي مولانا فضيلة الشيخ محمد جمال الدين على مبتلى العلوري أدام الله حياته وحفظه الله اللهم صل على كم يوم بفوا كان بقى طلع وانك ما جاوب بفوا تما بيوا وانتي ما جاوب بيوا أوالي بيجي الله ما في كأن دعوة لا مني نوع بيجي أربعة قال الله جل وعلا نبوة محمد صلى الله عليه وسلم أنكر علينا لا إله إلا الله السلام عليكم ورحمة الله وبركاته gẹ́gẹ́ bí àdéhùn àti èyí tí a sọkalẹ̀ lánàá nígbà tí a wá sí orí ètò inshallah bíkúrò láti láì mùsùlùmí mo ní a máa ṣe àwọn àlàyé alukur'an èyí tí yóò jẹ odidi júṣe wa mọ̀ fún wa nínú ramadan yìí ọlọ́run abẹ nínú ọlá rẹ abẹ nínú òkú rẹ ìlú akọ́mọ́sá ṣe ní rọrùn fún wa ètò wa ètò ìmọ́lẹ̀ mímọ̀ òun náà ni a wà lórí ẹ̀ láàárọ̀ yìí láti lè ṣe wa gbogbo fm òun náà ni ẹ ti ń wò wá yìí tí bàbá wa gba decent àwọn ni ọlọ́run fi ṣe alákòóso iléeṣẹ́ náà ọlọ́run mẹ́jọ bàjẹ́ láéláé o alékún lọ́síwájú alékún tẹ̀síwájú nínú ore nínú ọlá nínú fọkànbalẹ̀ olúwa kó máa bá wa ṣe fún wa gẹ́gẹ́ bí wọ́n ti sọ lánàá pọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá ti ń gbọ́ wa tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ torí pé ẹ̀dá òun náà ní máa gbèrò báyìí lọ́wọ́ wọn bá níjọ ọlá ṣe máa ṣiṣẹ́ rẹ̀ orúkọ tèmi fáwọn tí wọ́n ti mọ̀ wá tẹ́lẹ̀ tán bá ti gbórúkọ wọ́n ti mọ̀ pé azuglu alcozin akíkunmi adẹ́rẹ̀mí òun náà ni orúkọ tèmi ń jẹ́ tí gbogbo èèyàn sì mọ̀ wá dáadáa tán bá ti pọ̀ tùgá zuglu ló ń sọ̀rọ̀ yẹn ohun ẹ̀ nìyẹn afẹ́ ọlọ́run àfihàn ọlọ́run èyí tí a fẹ́ máa fi dára lẹ́kọ̀ọ́ láàárẹ̀ àti àsìkò yìí lọ títí ramadana tí ó fi parí nínú ọdún náà ni a máa fi ṣe olùwà kó má dẹ́mi wa ní ìgbòdò kó jẹ́ kí ramadana tí a bẹ̀rẹ̀ rẹ̀ yìí ọlọ́run kó jẹ́ kó jẹ́ ramadana ìfọ̀kànbalẹ̀ ìdùnnú èyí oríire tọ́lọ́mọba àlejò aláṣẹ fún wa tí ó fi máa fi lọ sí tí ó tún máa yí tí ó máa